Òrìṣà tó dàbí rẹ̀ ò bàbá mímọ́. Bẹ́ẹ̀ kò síṣẹ́ tó dàbí iṣẹ́ rẹ̀ Ọlọ́run ọba rere. Bàbá gbàdúrà mi lọ́jọ́ ìpọ́njú o. Kàmí máa wọn tí ó dùn lórí rẹ̀ láyé tí mo wá o bàbá. Oníbú ọ̀rẹ́ o bàbá. Fetí sí àdúrà mi Olúwa. Má ṣe fara pamọ́ kúrò láyé mi. Kí ẹsẹ̀ sí mi kó dàgbà ìlọ́hùn. Ó bàbá. Èní ni ọjọ́ àkọ́kọ́, Sunday àkọ́kọ́ nínú oṣù March, first Sunday in the month of March. You that you know in your heart that God Almighty deserves that worship from your mouth, from your heart, continue praising Him right now. Continue glorifying His name. Bless His name. Ayara kuzata lanaya. Yena sadabaya. You are welcome, Holy Spirit, to our midst today. You are welcome, King of Kings. We welcome you, King of Kings, everlasting Rock of Ages. We bless your holy name. Now, thank you, Jesus. We bless your holy name. We adore you, God Almighty, for miracle that you are doing in the life of your people, in my life, in the life of everyone that we are sharing this together, the glory of God to come together to His presence, to worship the name of Almighty God, to praise Him, to show that God love, that we love His commandments, that we really love, we cherish His commandments, that we believe in Him that owns our soul, is the one that will give it and is the one that takes it. That we believe in that holy name, that Jehovah, that awesome God, that beautiful sweet names in heaven that they call Jehovah Elohim. That His name is Jehovah Elohim. His name is Jehovah Jireh. Children of God, He will hearken unto your prayer today. Praise Him. Sing beautiful names. Yara Matala Kanaya Kanaya. Sing beautiful songs to that Almighty God. Yara Sakanaya. Call Him beautiful names. Nataranaya Kadi. Glorify Him. Inakada.
Ọlọ́run mo gbé ọ̀gá tilétilé ní tọ̀nàtọ̀nà mi, gbogbo ìrìn àjò tó ń rìn lórí iṣẹ́ ìránṣẹ́ yìí àti ayé àwọn ọmọ rẹ tó ń wá ní gbogbo ìgbà. Dá ojú jọ rí oṣù tuntun ní 2021 Sunday March àkọ́kọ́ yìí, agbéwọ̀ Ọlọ́run ga tọkàntọkàn wa. Mirasa, you are welcome. We welcome you, Holy Spirit, to our midst. For perfect miracle that you want to do today again. Yata, thank you, Jesus. Ọlọ́run ẹ ṣé lórí àwọn ọmọ yín, ẹ ṣé. Ó jẹ́ kẹ́nikẹ́ni ó sọ aya nù nínú wa. Ó jẹ́ kẹ́nikẹ́ni ó sọ ọmọ nù. Ó nínú ìrìn àjò tó ń ṣẹlẹ̀ ní gbogbo ayé lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹnikẹ́ni ò sọ aya nù, kò sọ ọmọ nù. Àánú la rí gbà. Ó dá wa sí. Àwọn tó ìṣẹ̀lẹ̀ sí àwọn fi yọ̀ wọ́n bí kò ṣe wípé àwa ohun tó ní ká ṣe láyé láti fògo fún orúkọ rẹ̀. Òun là ń ṣe lọ́wọ́lọ́wọ́ tá dẹ̀ ń yìn ọ́ torí Ọlọ́run tó dára ni ọ́. Ó dára sí wa ní gbogbo ọ̀nà. Ọkàn wa ń bu ọlá fún ọ. Ayé wa ń bu ọlá fún ọ. Ó dẹ̀ ń fògo fún orúkọ mímọ́ lókè ọ̀run. Ọlọ́run tó ń jẹ níbi mímọ́. Ọlọ́run tó ń mu níbi mímọ́. Ọba tó fi ìtẹ́ mímọ́ aṣọ àlàbórà. A yìn ọ́, a gbé ọ̀gá, a pariwo ògo ní forúkọ mímọ́ rẹ̀. Yara Satni, thank you, Jesus, for the breath of life you gave us. To see another month, which is the month of March. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Because we can feel your presence right now in our midst. We can feel your spirit in our midst right now. Thank you, Jesus. Thank you, Jesus. Yara, thank you, Jesus. Acts of Apostles 16, 25 to 26 says, about the midnight, Paul and Silas were praying and singing hymns to God. Thank you, Jesus. And other prisoners were listening to them. Suddenly, there was such a violent earthquake that the foundations of the prison's doors flew open and everyone's chain came loose. Ara Tidayaka. Torí bí o bá ṣe lè yin Ọlọ́run tó nínú is how you can praise God right now. You see me, I'm standing. Yeah, if I sit down, sorry, manatalayikada. Sorry, ìdùnnú nǹkan, ìdùnnú ẹ ògo ẹ láti rógòlù láyé, ó ní ìdùnnú mi. Ìdùnnú wọ náà sí mi láti rógòlù láyé, ó ní ìdùnnú ẹ. We are showing love. That is what the angels of heaven, that is what they are doing. They are in one accord, one love. They love each other. Yeah, seriously, they love each other. That's when God and the angels, they are working together because the heaven foundation was found on the rock of love. It stand on the rock of love. We are showing this love together to worship God. As this Paul and Silas, they are in one love together to praise the Almighty God. All the satanic shame that they say change their destiny, that they won't be able to use that glory to spread, to preach the gospel of Jesus Christ. All those chains loose. The people that are in the prison, all those chains now lose. They said there is earthquake. That is what God is telling me right now to tell you, that all satanic chain in your life will be loose today. If you can praise God more, continue praising Him. All satanic chain, satanic weapon that they've used to tie your glory, my glory, tie us down, will be loose in the mighty name of Jesus. Will be loose. God will open heaven and loose satanic chain in your life as you are praising Him right now. Thank you, Jesus, because you are worthy to be praised. You are awesome, God. You are awesome, God. You are sovereign, God.
Thank you, Jesus, for your miracles that you have been doing in the life of your people. Ògo ló f'Olódùmarè lókè ọ̀run. Ó yẹ gbéga. Ẹ̀yin dáadáa. Bó ṣe yìn yẹn, ṣé ni òkùnkùn tá fi sú ẹ mọ́lẹ̀ pé ò ní níṣẹ́ lọ́wọ́. Ò ní láya, obìnrin kan ò ní bá ọ kalẹ̀. Ọkọ ò ní ọkọ kan dalẹ̀. Ìgbé ọkọ ọ̀run kan kó máa da ayé ẹ̀ láàmú. Wípé àìsàn kan kó máa da ayé ẹ̀ láàmú. Bó ṣe yìn yẹn ni ìṣòro yẹn kúrò lára ẹ̀. Ọ̀run ló ń ṣiṣẹ́ ìyanu. Ọ̀run mú kúrò. Ọ̀run sọ fún mi wípé ìyà tàṣà á tú ọ sílẹ̀ lórúkọ Jésù Kristi Násárẹ́tì. Nítorí wípé kíni mo mọ̀ bó ṣe tóbi tó. Mo gbàgbọ́ nínú rẹ̀. Ìwọ náà gbàgbọ́ nínú rẹ̀. Ọ̀run dẹ̀ ń ṣí lọ́wọ́lọ́wọ́. Ó dẹ̀ ń ṣe ìwòsàn. Ayara sanda banaya. Moraba. Thank you, Jesus. Thank you, Jesus. Fagbára ńlá tó ń là kọjá lórí àwọn ọmọ rẹ lọ́wọ́lọ́wọ́. Fúnṣẹ́ ìyanu tó ń ṣe. Mayatana for coming to his presence to worship God together this week. Greet yourself, congratulations. Because God wants to do a bigger miracle. Nínú oṣù yìí, this is the 20th weeks that we've been doing this perfect week. It's gonna finish next week. Today, God wants to do a bigger miracles. Ọlọ́run ti ṣeṣẹ́ àwọn àgbàyanu kan, àwọn kan ti testify sí ògo yìí. They don't tell me to be saying it right now that people should be calling it. Wọ́n ti bá mi sọ. If it is what they tell me, I will do. They don't tell me, Samson, do something like that. No, they don't tell me right now. Holy Spirit didn't tell me. People are testifying as they are giving testimony. They are saying what God has done in their life. Wọ́n jẹ́rìí sí agbára Ọlọ́run lọ́wọ́lọ́wọ́. Ìwọ lè rí kàn nínú ọ̀sẹ̀ yìí. Ìwọ ni ẹ̀rí oṣù yìí kàn nínú ọ̀sẹ̀ yìí. Ìwọ náà lè rí kàn, èmi lè rí kàn, ìwọ lè rí kàn, ẹ̀rí yẹn kàn ẹ́ lórúkọ Jésù. Ó bá lè ṣàmì dáadáa pé ó dẹ̀ gbàgbọ́, ẹ̀rí tiẹ̀ náà dé látòní lọ. Ẹ̀rí kàn ẹ́. Bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, ẹ máa share program yẹn. Má jẹ́ onìkan ṣoṣo nítorí bó ṣe ń share program yìí ló ń fún àwọn ènìyàn kan ní ètí ṣe ní ẹ̀mí ìrònú pìwàdà láti bọ́ba Ọlọ́run jẹun. Èyí ní ládẹ̀ ń tú wọn nínú, láyé wọn dẹ̀ ń gbà yanu, lọ́kàn wọn dẹ̀ ń balẹ̀. Òun ni à ń kọ́ sílẹ̀ fún Ọlọ́run. Bí a ti ń kọ́ sí ìwọ náà lọ́run tó ń wí ní sóòlù fún Olódùmarè ni ìwọ náà jókòó nínú ìtẹ́ Olódùmarè níjọba Ọlọ́run. Èyí ni ayé rẹ yóò sì gbà yanu, wàá máa jẹun bí ọba bíi kíngì. Nítorí pé kí ni àwọn ní sóòlù fún Olódùmarè ni ohun tí a ń ṣe. Bí a ṣe ń ṣe yẹn níjọba ọ̀run dúró síbẹ̀ kò dẹ̀ ògo yẹn dé, ògo táyé sọ pé ò nílò yẹn ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lò. Agbègbè yẹn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní di ńlá, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fẹ̀. Máa share program yẹn, máa share 21, share more than 21 times, share more than that. Bó ṣe ń share ló ń win ní soul, bó ṣe ń win ní soul fún Olódùmarè yẹn ní adúpẹ́ lọ́wọ́ yín ní ọ̀sẹ̀ tó kọjá. Bẹ́ẹ̀ ṣe share program yẹn lọ́sẹ̀ kọjá, gbogbo yín tẹ́ share, adúpẹ́ gidigidi gan. Ọ̀run dúpẹ́ lọ́wọ́ ẹ̀ nítorí òun wí ní sóòlù fún wọn. Ọlọ́run yóò ń dúpẹ́ lọ́wọ́ ẹ gidi gan wípé òun wí ní sóòlù. Bó ṣe ń wí ní sóòlù yẹn lọ́run ṣí fún ẹ. Lẹ̀mí gígùn là ń fi ọjọ́ kún ọjọ́ fún ọ. Là ń fi ẹ̀mí gígùn kún ẹ̀mí gígùn fún ẹ. Là ń fi àlàáfíà kún àlàáfíà fún ẹ. Là ń fi ìgbéga kún ìgbéga fún ọ. Nìzátara náà yẹka ohun tí n bá ti sọ ní Yorùbá ẹ máa bá mi translate ẹ̀ ní English. Ẹ̀yin tẹ́ ń ṣe iṣẹ́, ẹ̀yin tẹ́ ń wà lórí social media bẹ́ẹ̀ tẹ́ ń ṣe iṣẹ́ yẹn. Iṣẹ́ ìní ó máa lágbára. Ọ̀run fẹ́ rìn kọjá gidi gan ni. Farabalẹ̀, wọ́n má jókòó, ọ̀rẹ́ ò gbà jókòó. Ọ̀rọ̀ mi ò gbà jókòó ni mo ṣe dúró. Tó bá gbà jókòó máa jókòó. Ọ̀rẹ́ ò gbà jókòó ló ṣe bóyá bá ní kó dìde dúró. Bàbá ti ń pe àwọn àdúrà yẹn. Máa ṣàmì yẹn 21 times, 40 times ní different places. Kó máa tẹ́ gidi gan. Bó ṣe ń tẹ̀yẹ lọ́run pẹ̀lú ìgbàgbọ́. Lọ́run ṣí fún ẹ. Ọ̀sẹ̀ yìí máa yàtọ̀. Nínú ìrìn àjò tó tẹ́ rìn èní ní 20 weeks tàbí rìnrìn àjò yìí, ọ̀sẹ̀ yìí máa yàtọ̀. Wọ́n lọ kọ sílẹ̀. Àfi tó bá jẹ́ wípé
Ọlọ́run kọ́ ló ní ká jọ jáde ẹni àti ẹ ká jọ máa gbàdúrà báyìí pẹ̀lú ìṣọ̀kan. Àmọ́ tó bá jẹ́ ìmọ̀ Ọlọ́run ni ó máa dúró wá sí rógolo ìràwọ̀ á sì tàn. Ọkọ tán lónìí nìyẹn wà lọ́kọ, aya tán lónìí nìyẹn wà láya, ìwé ìgbélú tán lónìí nìyẹn wà máa gbà, ẹ̀mí gígùn tán lónìí gbà yẹn wà gbà, ìwòsàn tán lónìí gbà yẹn ó ti gbà lórúkọ Jésù. Àánú Olúwa ni ó dúró títí láì fún àwọn tó bá níbẹ̀rù rẹ̀. Hallelujah, ògo ni fọ́lọ́run Olódùmarè lókè ọ̀run. Marataya, àwọn kan ti ń give testimony o. Wọ́n give testimony. Wọ́n ní apariwo yóò ti ṣọ̀rọ̀ ariwo. Wọ́n give testimony lórí iṣẹ́ ìyanu t'Ọlọ́run ṣe. Ó ń yà wọ́n lẹ́nu gbàwo sí gbàwo l'Ọlọ́run dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ tó báyìí. Iṣẹ́ t'Ọlọ́run bá ti ṣe parí ni. Iṣẹ́ Ọlọ́run ni. Yakashaba sondara mandai kadila sanabaya. Teodaya, tó bá ní Ọlọ́run nínú ayé ẹ̀. Ìwọ rí ibi t'Ọlọ́run ti kú rí ni. Ìwọ rí ibi t'Ọlọ́run ti ṣàìsàn rí ni. Ẹni tó bá ní kó kú òun ló máa kú. Ọlọ́run ẹni tó bá ní kó kú Ọlọ́run ló sọ. Tó bá ti gba Jésù tó tẹ̀lé Ọlọ́run tó ń ṣe fẹ́ Ọlọ́run, when you are doing the will of God and you follow God, anyone that say you should die is telling God die. And who now curse God, you know he's gonna be in trouble. Because you are the image of God. I'm gonna explain that to you today. Wọ́n gbàdúrà yẹn dáadáa, má fi ṣeré. Àdúrà ni Jésù fi borí ìjọba òkùnkùn. Títọ́ fi kúrò láyé tó sì parí rẹ̀ sí ìtẹ́ Olódùmarè. Àdúrà yìí ni kò gbà, pray. Pray very well today, má fi ṣeré. Oṣù yìí ni oṣù ìgbéga rẹ̀. Oṣù yìí lóṣù ògo rẹ̀. Oṣù yìí lóṣù àlàáfíà rẹ̀. Oṣù yìí lóṣù ayọ̀ rẹ̀. Oṣù yìí lóṣù ìgbàlà rẹ̀. Oṣù yìí lóṣù ìwọ ilẹ̀ ìlérí rẹ̀, your promised land. You will enter your promised land this week. Ọmọ Ọlọ́run, ìjọba òkùnkùn tó dè ẹ́ mọ́lẹ̀ láti gba ẹ̀mí rẹ̀, ó wó lulẹ̀ lórúkọ Jésù lónìí. Ó wó lulẹ̀ lórúkọ àwọn ọmọ náà mú àmì ṣe náà. Àló wó lulẹ̀ lórúkọ Jésù. Ìjọba òkùnkùn tó ní wípé òun fẹ́ gba ẹ̀mí rẹ̀. Ó fẹ́ gba ẹ̀mí mi. Ẹ tó bá lógo náà máa ń fi nǹkan bẹ́ẹ̀ yẹn lọ o. Ológo ni o, ológo ni o. Ológo ni o ló máa ń pẹ́ nínú ìpọ́njú títí kò ní níṣẹ́ lọ́wọ́, iléèwé kò ní lè bọ̀rọ̀, iṣẹ́ kò ní sí, aṣọ gan kò ní, táwọn gbẹ́ bá ń wọṣọ ìgbà kò lè bá wọn wọ̀. Gbogbo nǹkan ìgbà tó bá yẹ kó máa ní kò ní nítorí pé kí ni ọmọ ká àti gbé ògo rẹ̀ lọ sínú ìjọba òkùnkùn. Tó bá wùn ẹ́ kó ṣàmì gidi gan lọ́wọ́lọ́wọ́ tá wà yìí, tó bá wùn ẹ́ kó gbà wọ́ ọ̀run náà ní kí máa bá ọ sọ gidi gan. Máa yára sára ìjọba òkùnkùn tó dé ọmọlẹ̀ láti gba ẹ̀mí rẹ̀, ó wó lulẹ̀ lórúkọ Jésù. Ó wó lulẹ̀ lónìí lórúkọ Jésù. Aya sanaya. Yo. Tó kọ́lọ́kàn. Yo ya sanaya ka. Tó bá ṣe yin Ọlọ́run tọkàntọkàn ẹ ló máa ṣe gbé ẹ ga tó. Ó bá ṣe yin tọkàntọkàn, I love you God, ló máa ṣe sọ agbègbè ẹ di ńlá. Ya sanaya, God want to do another testimony today for those that believe in God. For those that fear him. He want to do a bigger testimony. Wo sórí sọ fọ́lọ́run lọ́wọ́lọ́wọ́. Olúwa, má jẹ́ kí n rí ìbínú rẹ. Olúwa, má jẹ́ kí n rí ìbínú rẹ. God, don't let me see your anger in my life. Ọlọ́run, má jẹ́ rí ìbínú rẹ. Wo ìbínú Ọlọ́run, èèyàn lè bẹ̀rẹ̀ àìsàn 10 years kò ní lọ. 20 years, àìsàn yóò ní lọ. Èèyàn lè ya barren. You'll be looking for baby. You will not see that baby. 20 years, 30 years, 40 years. You will still, and you will be seeing your friend, your neighbor, they will be carrying baby crying in their house. That baby, you don't see it around you. Some people, you will see your friend, they are going to university. They start
in front of you. Even you first got first class before them, and they start in front of you. They enter the university, and they finish. You are still there. You have not entered that university. But you will see, you start that university, you don't finish. You will see. Oh, wo ìgbà mi kò ṣe wo ló ṣe o. Ìran ẹ kan ló ti ṣe tó wá ń jìyà ẹ tó mọ̀. Bàbá ẹ ló ti ṣe, ìyá ẹ ló ti ṣe tó wá ń jìyà tó mọ̀. Wo ó yá kó dá kéèyàn máa bèrè history ibi tó ti ṣe wá. Kí ni ìran mi, báwo ni ìran mi ṣe jẹ́? Some people, they don't know. They will not ask. They are just walking. They just see that everything is stagnant. That nothing is moving in their life. Nothing happened whatsoever. Nothing, no miracles. And you are seeing people around you, they are experiencing miracles, receiving miracles every day. You don't see that miracle. What really happened? And you are righteous in the presence of God. But that righteous is cold and hot. That is what you are doing. Today you will do the will of God. Tomorrow you will sing to God. That's why you are not steadfast with Almighty God. That's you now be saying, why I'm not receiving miracles? Why? Ìbínú Olódùmarè ó ní ìrìn àjò tá fẹ́ bìn lónìí. Ìbínú Ọlọ́run. Wo Shama Shasada wọ́n farabalẹ̀. Wàá rí owó. Wo ọmọ mi. Wo ya kasada ikadani. Jesus know your afflictions. Yenaya kadaya. You can walk around with frown on your face. Just put him to the test and know he will do the rest. And don't let the cares of life push you on the ground. You can take it back. Take back your smile. Children of God, continue smiling in the presence of God. Continue praising God. Be happy in the presence of God. That all this affliction is not mine. I believe in the Son of God, Jesus Christ. I love you, Jesus. I know what you can do. I know you've done it. I know you've prayed for my destiny. I know I'm not going to be stagnant. I know I'm a blessed someone. I know I'm going to receive your favor. Today, I know I've received your favor. I believe in you. I've received my blessing. I believe I've marched to my glory. Say that to your destiny. Thank you, Jesus. Hagia kaman shanda sandai kada. Ẹni tí inú ẹ̀ bá bàjẹ́, àwọn màlíkà ìbànújẹ́ ló máa ń bá rìn. Ẹni tí inú ẹ̀ bá ń dùn, àwọn màlíkà ìdùnnú ló máa bá rìn. Wọ́n á dìde, wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yí ayé ẹ̀ padà. Á bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn-ín, á bẹ̀rẹ̀ sí ní gbégbá ọpẹ́. Children of God, share this program. I'm begging you. When you are sharing this program, you are winning soul. That is your miracle. That is your miracle. Man, I love your savior like yourself. You are winning soul. Share this program again to the whole world. Share this program. This is a program of love and program of praise to Almighty God with a righteous heart. Láti fògo f'Ọlọ́run, ó ní ìrìn àjò yìí wà fún. Wo sórí ìyìn Ọlọ́run kì í jẹ́ kéèyàn pẹ́ nínú àdúrà láti máa gbàdúrà ogun pa ìyìn Ọlọ́run ó ẹsẹ̀kẹsẹ̀ ní instant miracle máa bẹ̀rẹ̀ iṣẹ́ ni ó máa bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ àgbàyanu. Psalm 34:19-20. Many are the affliction of the righteous. 1. And Lord Jehovah delivers him from all them, and he will keep all his bones, that not one of them will be broken. Holy, ó máa tọ́jú egungun ẹ̀, kò sí kankan tó máa ṣègbé. Ó lè rí ìpọ́njú ṣùgbọ́n ó máa borí ìpọ́njú yẹn. Gbogbo ọ̀tá tó ń lé ẹ̀pa ẹ̀mí ẹ̀, wọ́n á dẹ̀ máa rí ìbínú Ọlọ́run. Wọ́n á máa rí ìbínú Ọlọ́run. Wọ́n á máa ṣubú, ò ní rí wọn mọ́.
gbogbo ọ̀tá tó ń da ayé ẹ láàmú kó máa rí ìbínú Ọlọ́run, gbogbo ọ̀tá tó dá ọ dúró láti ọjọ́ pípẹ́ kó máa rí ìbínú Ọlọ́run, gbogbo ọ̀tá tó ń dèmi àti ẹ dúró tí ó jẹ́ ká jíṣẹ́ tó ń rọ Ọlọ́run rán wa láti ṣàánú fún orílẹ̀-èdè, ṣàánú fún kó máa rí ìbínú Ọlọ́run, ìbínú Ọlọ́run kó wá. Olúwa fàánú rẹ gbọ́ àdúrà yìí kó máa rí ìbínú Ọlọ́run. Ó yá, Olúwa ò bójú wo ayé kó kọlu anini lára ayé mi àti àwọn ìránṣẹ́ yìí, gbogbo ẹ tó ní àwọn ọmọ rẹ lára máa kọlù wọn. Ẹ̀yin áńgẹ́lì ìbínú Ọlọ́run ẹ sọ̀kalẹ̀ sínú ayé wọn, ẹ sọ̀kalẹ̀ ẹ kọlù wọn. Gbogbo ẹni tó gba àlàáfíà kúrò lọ́wọ́ rẹ, kúrò lọ́wọ́ ọmọ rẹ, kúrò lọ́wọ́ ayé rẹ, tó ń fi ọmọ dà ọ́ láàmú, tó ń fi ọmọ dà ọ́ láàmú, tó ń fi aya dà ọ́ láàmú, tó ń fi ọkọ ẹ dà ọ́ láàmú, tí ìrìn àjò ọkọ rẹ ò yí ọmọ. Ó yá, ìbínú Ọlọ́run máa dé bá wọn. Ta ló da ilé ẹrú, ta ló da iṣẹ́ ẹrú, kó máa rí ìbínú Ọlọ́run. Gbogbo ẹ tó da ayé mi àti rẹ rú, kó máa rí ìbínú Olódùmarè. Ẹ ṣé Ọlọ́run. Shara Sanaya gbọ́ Yorùbá. Psalm 34:19-20. Ọ̀pọ̀lọpọ̀ ní ìpọ́njú olódodo, ṣùgbọ́n Olúwa gbà á nínú wọn gbogbo. Ó pa gbogbo egungun rẹ̀ mọ́, kò sí ọ̀kan tí ó ṣẹ́ nínú wọn, kò sí ọ̀kan tó ṣẹ́ nínú wọn, kò sí ọ̀kan nínú egungun ẹ̀kan tó máa ṣẹ́ nínú wọn. Wo nǹkan tá gbà lọ lọ́wọ́ Jóòbù, á dá padà fún lọ. Kò sí kan tó ṣẹ́ nínú egungun Jóòbù. Gbogbo nǹkan tó Sátánì fi ń da ayé láàmú la dá gbogbo ẹran yẹn padà sí gbogbo àgọ́ ara ẹ̀. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbogbo àwọn ọ̀tá rẹ̀ wọ́n lanu wọn ò lè pàdé mọ́ pé ṣé báyìí Olúwa ṣe dùn tó. Be righteous in the presence of God. Do His will. Janaya, that crying is not your portion. All your tears for many, many years that there is no baby, no children, no work, no helper, no destiny helper, no favor, no Zadayaka in your life. God Almighty will wipe all these tears away in the mighty name of Jesus. All these tears in the mighty, all this crying in the mighty name of Jesus. God will wipe it away in the mighty name of Jesus. Gbogbo ẹkún ìkọ̀kọ̀ tẹ́nìyàn bá ti ń bọ̀ wá fi ọwọ́ nu ojú. Ẹkún ìkọ̀kọ̀ tẹ́nìyàn bá ti ń bọ̀ wá fi ọwọ́ nu ojú. Mo fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ pé ó ń sunkún. Wà bẹ̀rẹ̀ sí ní àwọn gbọ́dọ̀ rí mi wípé mo sunkún. Ọlọ́run ò máa fi àánú rẹ̀ nùnú, máa nu omijé yìí. Gbogbo àwọn ọkọ̀ tí wọ́n wá lónìí yìí, akán lè mọ̀ pé lóòtítọ́ àti lóòdò wọ́n ló ní àṣẹṣẹ́ yìí. Kò ń ṣe iṣẹ́ àdáṣe, iṣẹ́ àtọ̀run ni. Ó Jésù tó bá jẹ́ lóòtítọ́ àti lódodo, ìwọ ló ní ká jáde láti kéde ọ̀rọ̀ rẹ káàkiri gbogbo ayé kó lè mọ̀ pé lóòtítọ́ àti lódodo ó wà láàyè. Nu omijé ayé wọn nù, nu omijé ayé wọn nù, nu ẹkún yìí kó yá gbàdá dúró. Paul and Silas, Bible says that they are crying that we want to spread the gospel of Jesus Christ and be talking about God and preach about God and say satanic people did not tie us down that you will not use this glory. But when they are in the presence of God, they don't say kill, die, they start something. They are doing praising and worship in the presence of God. When they are doing praise and worship, angel of heaven wipe away that crying. That sadness is not your portion. That sorrowful heart is not your portion. That sickness is not your portion. That death is not your portion. Who can say a big amen? Who can share this program? All this affliction of life is not your portion. God Almighty will fight for you. We set you free. All people that say you should die will die. All people that say I should die will die. All people that say I have not used my glory, God will smote them in the mighty name of Jesus. Gashadua. Ó ní egungun wọn kì yóò ṣègbé, egungun ẹyọ kan. Àìsàn wo máa share program yìí. Gbogbo àwọn tó ń ṣàìsàn mo ṣe ń wo program yìí lọ́lọ́run wò wọ́n sàn. Ó tá bá mi sọ ni láì rí wọ gan. A jọ ń gbàdúrà fún wọn ni, kò ń ṣe mi mò ń gbàdúrà. Ẹ̀yin àti ẹ la jọ ń gbàdúrà fún gbogbo ayé. Ìwọ tó wá ó bá jẹ́ ẹyọ kan ló wà ńbẹ̀. A jọ ń gbàdúrà fún gbogbo ayé ni. Ọ̀run wo gbogbo ayé sàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ayé ni. Ọ̀run wo gbogbo ayé sàn.
ó ń wo gbogbo wa sàn, ó ń tú wa sílẹ̀ nínú ìgbèkùn òkùnkùn, ìjọba òkùnkùn. Ẹni tó bá ti ń gbàdúrà pẹ̀lú òdodo, ọ̀rẹ́ Ọlọ́run ni, ọmọ Ọlọ́run ni. Jesus started with prayer and ended with prayer. That's why they call him Son of God. He's doing the right thing. He is righteous before God. He didn't betray God Almighty. Don't betray God. When you betray him, all the affliction of this world will come near that person. Go and read that Deuteronomy 28 from 15 to 68. You will see all this sickness. God is God. It's from God. It has been written. For those that didn't do the will of God, it has been written. God Almighty. You will not see the wrath of God, the anger of God. Ìbínú Ọlọ́run ò dáa. Jesus knows just how much you can bear. He knows how much you can bear for that affliction that you are passing through. He knows all your burden. He walked on the water. Didn't he? That Jesus, he walked on the water, on the sea. He walked on the sea. That Jesus that walked on the sea can set you free and do a bigger miracle. And you will receive your testimony. Receive your testimony. Receive your miracle. Receive your miracle in the mighty name of Jesus. Receive your miracle in the mighty name of Jesus. Receive your miracle in the mighty name of Jesus. Receive your miracle. All your supplication. You receive your miracles. All your heart desire. Receive your miracles in the mighty name of Jesus. Receive your miracles. Who are those people that believe in that Jesus Christ, Son of God? That they are saying a bigger amen. Receive your miracles. All epilepsy in your house, all madness spirit in your house, all spirit of sadness, all spirit of death in your house. Receive your miracles. Some people, they will build a house. They will build a mighty house. When it is time for them to go and live in that house, satanic people, they will now kill them with their glory. They won't sleep in once a day, one day, they won't sleep in the house. And when you see them today, they might be laughing and be jumping and be shouting because they are not doing the will of God. They are not righteous in the presence of God. They don't know that there are some people that what God has done in their life, they can't do that thing. They are not happy with them, and they are your friends. They are your family. They say that wọ́n mẹ́nu àmọ́ inú bí àwọn kan lórí ògo bí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé ẹ̀. Ó mọ̀ ni inú àwọn kan ò dùn lórí ògo látọ̀run ibi àga látọ̀run ń gbé ẹ̀ sí lójoojúmọ́. Ó wá ń sùn bí ọmọ báwọn kan wà ìbínú Ọlọ́run ti wà lórí wọn bó ṣe máa wà títí ayé máa fi kú nìyẹn. Ológo náà máa ń bá jà má sùn. Yàrá sákàdàyà. Jesus knows how much you can bear. He walked on the sea. Just give your life to him. He will solve the problem for you. He will solve all this problem. He will solve it. People are laughing outside. Our people that Jesus said that he didn't die. He's just sleeping. He's sleeping. And they are mocking Jesus. They are laughing. They are just crying. They're crying that they are crying. Doesn't go to their heart. Kò dénú wọn kàn rẹ́ àwọn kan wà wọ́n máa bẹ tó bá ń rẹ́rìn wọ́n máa bẹ rẹ́rìn tó tẹ́ bá ń sunkún wọ́n máa sunkún inú wọn ò dùn sí o inú wọn ò dùn sí wọ́n dẹ̀ wọ́n ò jókòó kalẹ̀ síbẹ̀ ó gbàdúrà láti kébé inú wọn ò dùn sí wọ́n fẹ́ mọ ibi tó go ẹ̀ dá dúró dé àti ibi tó ń lọ òun ló ṣe ń rí wọn tó rò bí ọ̀rẹ́ ló ní ọ̀rẹ́ kọ́ ló ní o ọ̀rẹ́ bí Jésù kò sí láyé ṣùgbọ́n Jésù lọ̀rẹ́ òtítọ́ ọ̀rẹ́ nǹkan ṣoṣo tí ò ní dà ẹ́ nìyẹn ó jẹ́ tẹ̀lé ẹni tí ò ní dà ẹ́ wọ́n wà nínú ṣọ́ọ̀ṣì wọ́n wà nínú mọ́sìkì wọ́n wà níbikíbi o àwọn yẹn máa dà ẹ́ Ọlọ́run nìkan ni ò ní dà ẹ́ tètè tẹ̀lé Ọlọ́run yẹn tẹ̀lé ìpọ́njú yẹn ó ti lọ ikú yẹn táyé gbé kalẹ̀ yẹn ó ti lọ Ọlọ́run mọ̀gbà tí wọ́n ń plan ní against yẹ ó mọ̀gbà tó ń plan ikú ó mọ̀gbà tó ń plan ẹ̀wọ̀n
ó mọ̀ ìgbà tó ń plan àìní nílé gbé, ó mọ̀ ìgbà tí wọ́n plan àìní ráṣọ wọ̀, ó mọ̀ ìgbà tó ń plan àìní oúnjẹ jẹ. Gbogbo business tó lókè tó dẹ̀ wálẹ̀ lọ́jọ́ kan, ó mọ̀ ìgbà tó ń plan ẹ̀, ó máa solve ẹ̀ fún ẹ, ó ti solve ẹ̀, máa ṣàmì, àló ti solve ẹ̀, mo ló ti solve ẹ̀ lórúkọ Jésù, àló ti solve ẹ̀. Thank you, Jesus. Agashadwa. Mara Masalanaya. Matthew 14, 28, 23, 24, 25. And when he had sent the multitude away, he went up into a mountain apart to pray. You see? And when the evening was come, he was there alone. But the ship was now in the midst of the sea. And in the fourth watch of the night, Jesus went unto them and walking on the sea. Ó rìn lórí òkun. Agbára tó rìn lórí òkun. Ayayayayaya. Ó ní wọ́n ní nítorí afẹ́fẹ́ ṣe ọwọ́ òdì sí wọn. Ó ṣe ọwọ́ òdì. Ẹni tó ń bá afẹ́fẹ́ sọ̀rọ̀. Ẹni tó ń bá ilẹ̀ sọ̀rọ̀. Tó ní kí Lázárù jáde wá nínú ìsà òkú. Àjọhun ni ó wà lágbára lórí kí ìṣòro kékeré tó ń dẹ́rù bá yẹn. Ó lágbára lórí ẹ̀. Ó ti mú kúrò lọ́wọ́lọ́wọ́ tó bá gbàgbọ́ máa ṣàmì yẹn, má dákẹ́. Continuously me máa ṣe lọ. Ó ti dá ìpọ́njú táyé wọ̀ sí ẹ lára yẹn tó ń wọ̀ fún ọ bí aṣọ. Ó dá padà fún wọn. Ìdí ẹ̀wọ̀n táyé fi dì ọ́ àtọjọ́ pípẹ́ yẹn ó tú ọ sílẹ̀ lónìí lórúkọ Jésù. Ọlọ́run SBG Ọ̀ṣọ́fà tú ẹ sílẹ̀. Ọlọ́run Babalọ́lá tú ọ sílẹ̀. Ọlọ́run àwọn àgbààgbà wòlíì Èlíjà, Ọlọ́run Mósè ó tú ọ sílẹ̀ nínú ìgbèkùn yẹn. Ó tú ọ sílẹ̀. Ó tú ọ sílẹ̀. Agashadua. Oh, power of Jesus that walketh on the sea. We heal all your disease. We heal all your disease. I'm telling you, God wants to do another testimony. Who believe in God right now? Who believe in the Son of God right now? Share this program. He's doing it. He's touching your body. If you can say a bigger amen with your righteous heart. If you can say a bigger amen. He's doing that miracle right now. He's touching you. He's touching me. He's doing that miracle. In my life. In the life of my children, my wife. He's doing that miracle. I don't have any power. I stand on the rock of God, on the rock of Jesus Christ. That is, I'm not calling my name. My name can never do anything to you. It can't do anything. But the name of Jesus Christ, that name that walketh on the sea, will deliver you. We set you free from the satanic people on this earth. That power of Jesus Christ that walked on the sea, we heal that poverty life in your life. We heal that distressed life in your life. We heal that debt life in your life. We heal that debt that is disturbing your destiny. We heal that debt. We heal that debt. We heal that debt in the mighty name of Jesus. We heal that debt in the mighty name of Jesus. We heal that barrenness life in the mighty name of Jesus. We heal that barrenness life in the mighty name of Jesus. We heal that no job, that you don't have good job. We heal that in your life. Thank you, Jesus. Thank you, Jesus. Agbára Jésù torí lórí òkun kó máa ṣe ìwòsàn pípé ní àgọ́ rẹ̀, kó máa ṣe ìwòsàn, kó máa fọwọ́ kàn ẹ́, kó gbogbo òkùnkùn tó wà nínú ilé ẹ, tó ń gbé nínú ilé ẹ, tó ń gbé nínú ilé mi. Wo àwọn òkùnkùn kan wà. Wo tó bá sùn wọ́n bẹ sùn, tó bá jí wọ́n bẹ jí. Wo yára sana ikanaya legioni ìgbà tó máa pàdé Jésù láyé ẹgbà ìyanu, ó ní kí ló ṣe tèmi tirẹ̀. Àwọn òkùnkùn yẹn wọ́n sùn pẹ̀lú ẹ̀ níbi tó wà, ibi tó ti jí wọ́n tún bá jí. Tó bá tún fẹ́ jẹun ìgbà tó fẹ́ tán bá fún ní àwọn náà máa fún ní orí ọ̀fẹ́ time tó máa jẹun, kò kí lè mọ ìgbà tẹ́bí ń pa nítorí pé kíni ó ti di òkùnkùn ló ti wọnú ẹ̀. Ọjọ́ tó pàdé Jésù ló ní Jésù kí ló ṣe tèmi tirẹ̀. Àwọn màlẹ́kà ọ̀run
wọ́n dẹ̀ gbé agbára òkùnkùn ó ní mo náà wọ́n ní ó yá rán wa lọ sí agbo ẹlẹ́dẹ̀ ó dẹ̀ jáde lọ sí agbo ẹlẹ́dẹ̀ ayé ẹlẹ́gbẹ́ ni ó dẹ̀ gbà yánu láti ọjọ́ náà àgbọ̀ pé àìsàn kankan tún ṣe máa kà nínú ìtàn yẹn mọ́ ogun yẹn ṣẹ́ wọlé ni àyàkàsà agbára tó Jésù torí lórí omi òkun kó máa ṣe wòsàn pípé lára gbogbo wa lára rẹ kó máa ṣe wòsàn pípé lára rẹ kó máa ṣe wòsàn pípé kó máa ṣe wòsàn pípé kó rógolò láyé kó rógolò ogun ẹ tó wà lọ́wọ́ ìjọba òkùnkùn kí Jésù kó gbà fún ọ padà ó yá gbà padà lórúkọ Jésù ó yá gbà padà gbogbo ibi tá múrúkọ ẹ lọ nínú ìjọba òkùnkùn ó yá gba ògo náà padà ó yá gba ògo padà ta ló ń dẹ́rù báyìí lójú oorun lójoojúmọ́ ó yá ọ̀run kó jà fún ọ ó yá gba ògo ẹ padà lọ́wọ́ ìjọba òkùnkùn ògo mi ògo rẹ Olúwa dá padà fún wa lọ́wọ́ ìjọba òkùnkùn sódàdúrà Olúwa gba ògo mi padà fún mi lọ́wọ́ ìjọba òkùnkùn Olúwa gba ògo mi padà fún mi lọ́wọ́ ìjọba òkùnkùn Olúwa gba ògo mi padà fún mi lọ́wọ́ ìjọba òkùnkùn Olúwa restore my glory back to me from the satanic people. Oh God, restore it back. God shall send a Michaelaya. Mo sọ fún ẹ lónìí ká tó bẹ̀rẹ̀ program yìí mo ní ìbínú Olódùmarè. Shiroza tarabasadi laidaya. God scatter languages because they want to build a house to heaven. Genesis 11:1-7. Yàrá na sakanaika. Wọ́n ní èdè wọn bẹ̀rẹ̀ sí ní èdè wọn dẹ̀ di pé Ọlọ́run ṣépè fún wọn èdè wọn yẹra wọn mọ́ nítorí wípé kíni wọ́n wá di Olódùmarè wo sórí ìbínú Ọlọ́run tó bá ti wọnú ayé yàn wo kò sí ní wo àfi kó gba Jésù nítorí ẹ̀ ni Jésù ṣe wá sílé ayé láti jẹ́ kí Ọlọ́run kó kó ẹ̀ṣẹ̀ yẹn láti dáríjì wá pátápátá wo ègún Adam and Eve kò kó láyé dè ní o ohun táwọn Adam and Eve tí wọ́n ṣe kò kó lára gbogbo wa o ara gbogbo wa ni o ègún ìrandíran ni o the inheritance curse from Adam and Eve is still in our body till today okay ọkùnrin wo ni ò kì í ṣe wàhálà kó tó jẹun sọ fún mi o obìnrin wo ni ò ní lọ sípò lóyún kó tó bímọ sọ fún mi o wo ègún nǹkan táwọn ṣe yẹn ó sì ń bá wa rìnrìn àjò but when you have Jesus Christ in your life as your personal savior and you are doing the will of God, all this, God will now reduce that anger. It will with mercy. It will keep it for you. It will not, you will not wear that garment of curse from heaven. And God will now set you free. He will place you high on a table of fruitful. Of a table that you will be prosperous on this earth, that God will bless your destiny and people will be eating through you. You will help nation. You'll be eating with governors, with president. That is the blessing God assigned for your destiny. Thank you, Jesus. Àwọn wo ló mọ máa mú àdúrà ilé yìí gbà lọ́wọ́lọ́wọ́ tó máa dìde dúró tó ní jókòó. Ẹ máa type in English wọ́n ní ṣe sọ ni mo ṣe ń sọ yìí. Olúwa mú ọwọ́ ìbínú rẹ kúrò lára mi. Wo marakashadayaka. Olúwa wo sórí prayer point yẹn ni ó tún lè má wà mọ́. Wo tó bá fẹ́ gbọ́ gbàdúrà yìí dáadáa. Olúwa mú ọwọ́ ìbínú rẹ kúrò lára mi. Ọwọ́ ìbínú rẹ ó yá mú kúrò lára mi. Ìbínú Ọlọ́run láti ìrandíran tó wà lára mi èyí tó wà láyé ọmọ mi tó wà láyé aya mi Olúwa mú kúrò má jẹ́ rí ìbínú rẹ ẹ̀mí mi má jẹ́ rí ìbínú rẹ alágbára má jẹ́ rí ìbínú rẹ tó bá ti kó sí pápẹ́ Ọlọ́run tó ṣe Ọlọ́run ìbínú Ọlọ́run ní kó lọ ayé yàn àwọn ọmọ máa ṣe bálabàlá wọn ní yiri ajú wọn ní yé ra wọn mo ní màmá kan tí mo mọ̀ nígbà kan rí màmá yẹn àwọn ọmọ ẹ̀dẹ̀ wa kì àti ìyá yẹn ó dẹ̀ lọ sí ṣọ́ọ̀ṣì nígbà tó máa lọ sí ṣọ́ọ̀ṣì ó wá lọ wá sùn lọ́jọ́ kejì ìṣọ́ọ̀rù ọjọ́ mẹ́ta náà ń ṣe ní ṣọ́ọ̀ṣì wọn ọjọ́ kejì kò wá lọ ó kó àwọn ọmọ yẹn sínú ilé ọjọ́ tó wà nínú ilé òun àtàwọn ọmọ yẹn ọjọ́ yẹn ni náà jó òun nìkan ní òun àtàwọn ọmọ yẹn náà dẹ̀ jó wọn kanlẹ̀
iná jó wọn kanlẹ̀, iná òkùnkùn ayé jó wọn kanlẹ̀. Kò sí ohun wo nílé olóyìnbó gan tá wà yìí, ìkankan ṣẹlẹ̀ bí táwa yẹn bó ṣe ga tó, wọn ò lè ká ìjọba ò lè sọ pé iye àwọn èèyàn báyìí níná jó ń bẹ̀, iná jó wọn ó pa wọn, kò sí nǹkan kan tó ń ṣe sí. Wo tẹ́nìyàn bá ìbínú Ọlọ́run ò dáa, tí ìbínú Ọlọ́run bá wọnú ayé ènìyàn, èèyàn máa kó sínú páńpẹ́ ayé páńpẹ́, kò ní gbàyàn. Ọlọ́run tó gba Paul and Silas nínú inú ẹ̀wọ̀n ńlá, Ọlọ́run tó gba ìyá Mùrásà Dáníẹ́lì nínú kìnnìún, tó sọ fáwọn kìnnìún wípé ẹ wo ebi ò ní pa yín torí ti Dáníẹ́lì o, nítorí ti Dáníẹ́lì ebi ò ní pa yín, ìyà ò ní jẹ yín, nǹkan kan ò ní ṣe yín. Ẹ ti wà nú àwẹ̀ báyìí o, ẹ̀yin láyọ̀nù yẹ ti wà nú àwẹ̀, Ọlọ́run dẹ̀ sọ wọ́n sínú àwẹ̀ títí Dáníẹ́lì fi jáde. Wọ́n bá dọ́dọ̀ rẹ̀ Dáníẹ́lì ni, Ọlọ́run yẹn alágbani lágbàtàn ni, yóò gbà ọ́ lọ́wọ́ ayé, yóò gbà ọ́ lọ́wọ́ òkùnkùn ayé, yóò gbà mí lọ́wọ́ òkùnkùn ayé, yóò gbà mí lọ́wọ́ arógo ṣáájú ológo, yóò gbà mí lọ́wọ́ ogun olùfisùn, yóò gbà ọ́ lọ́wọ́ ogun olùfisùn. Ó ti gbà ọ́ lórúkọ Jésù, ó ti gbà ọ́. Agbára ńlá ni tó ga jù tó fi ń jolúwa ni. Tí inú bá bí Ọlọ́run sí ènìyàn, favor of God will never work for that person. Mercy of God will never work for that person. Grace of God, those three things will not work for him or her. It's not going to work for him or her. Those three things, favor, mercy, and grace, will not, kò ní ṣiṣẹ́ fún. Kò ní ṣiṣẹ́ fún. Tó lè máa ṣe gbogbo àwọn ènìyàn, kò ní ṣiṣẹ́ fún. Nítorí pé kíni, ìbínú Ọlọ́run wà lára ẹ̀. Yára sọ́nà ẹ̀kanáyàká. Go and ask your parents, when you are facing bigger affliction, the history of your family, of your forefathers, the history of them. Ask them. Ìdílé yìí báwo ni ìdílé yìí ṣe jẹ́? Kàn sọ bí tó ti ṣẹ̀ wá, wá mọ bó ṣe máa tún ayé ẹ̀ tò. Ọ̀nà báyìí ló máa gbà, ọ̀nà báyìí ló máa gbà, nǹkan báyìí náà ti ṣe, nǹkan báyìí náà ṣe. Wá mọ bó ṣe máa mú Jésù yẹn. Tó bá wá mú Jésù yẹn, wá rí wípé àwa fọ̀nà àbáyọ hàn ẹ́. Adẹ̀bẹ̀ tí ń ṣiṣẹ́ agbára. Deuteronomy 1:19-45. Israelites rebelled against the commandment of God, and Amorites chased them and destroyed them. They said that God is not among them. They rebel against God. Ọlọ́run ni wọ́n ní délẹ̀ ìlérí, wọ́n ṣe Olódùmarè. Wọ́n ní àwọn tá a rí ńbẹ̀ yẹn, òmíràn ni wọ́n máa pa, ó ní kó lọ sámi lẹ́yìn, àwọn tá a rí yẹn wọ́n máa pa wá. Òmíràn ni wọ́n ti gbàgbé nǹkan tọ́lọ́run ṣe, ìyanu tọ́lọ́run ṣe ní Israeli, ní ilẹ̀ Egypt. Wọ́n gbàgbé tó te mú wọn la òkun pupa kọjá. Wọ́n gbàgbé, wọ́n bẹ̀rù àwọn òmíràn kéékèèké, Ọlọ́run kéékèèké tí ò lágbára kankan. Ọlọ́run dẹ̀ ṣépè fún wọn. Dèní àwọn Ìgbò wo ìran Kéènì ó sì kù láyé o. Ìran Kéènì tọ́run ṣépè fún wọn máa rìn kiri láyé, wọ́n kù láyé, wọ́n wà láyé o. Ibi tẹ́lómi ti jáde kò mọ̀ pé bí àrùn Kéènì ni o. Èwo oríṣiríṣi ìran bẹ́ẹ̀ ló wà láyé. Wo ohun tó nílò ni wípé máa gbàdúrà. Olúwa má jẹ́ kí n rí ìbínú rẹ, Olúwa má jẹ́ kí n rí ìbínú rẹ, Ọlọ́run má jẹ́ kí n rí ìbínú rẹ. Fàánú rẹ mú ìbínú rẹ kó lára mi. Lónìí ìbínú rẹ jẹ́ ọwọ́ ìbínú rẹ mú kó lára mi. Ó yá gbàdúrà, Olúwa mú ọwọ́ ìbínú rẹ kó lára mi. Ọwọ́ ègún ìrandíran iṣẹ́ ọ̀tọ̀ ti ṣẹ̀, dáríjì ẹ̀ṣẹ̀ ìrandíran. Lórí mi ni kò ré ègún ìrandíran ìkúrò. Ré ègún wo tí ìbínú Ọlọ́run bá wà lára èèyàn, kò síbi tó bá dé, tó bá lógo, tó bá ta sánsán dáadáa, wọ́n á máa dáyàn padà sẹ́yìn ni o. Wọ́n á máa fìyà jẹyàn. Gbogbo tó bá yẹ kó jẹ́tọ́ ẹ, wọ́n á dẹ̀ máa lọ máa gbé fẹ́ lómi. Wọ́n á kàn máa kórìíra ẹ láì nídìí. Wọ́n á máa bínú ẹ. Wọ́n á máa fìyà jẹ. Ọlọ́run ò ní sọ̀rọ̀, kò ní sọ ha. Ọlọ́run ò ní gbèjà yàn. Nítorí pé kí ni ìbínú Ọlọ́run ó ń bá yìí, ó ti ṣìran ìrandíran yẹn ti ṣẹ̀. Ìbínú Ọlọ́run ó ṣẹlẹ̀. Ha! Olúwa o, má jẹ́ kí n rí ìbínú rẹ. Ọlọ́run má jẹ́ kí n rí ìbínú rẹ. Olúwa má jẹ́ kí n rí ìbínú rẹ. Ọlọ́run fàánú rẹ gbà mí kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ ìrandíran jì. Mo fàánú rẹ dárí gbogbo ẹ̀ṣẹ̀ ìrandíran jì. Fàánú rẹ ṣe. Ọlọ́run gbọ́. Kábíyèsí Olódùmarè. Those
live by humble faith, enter into the fullness of God's provision, of grace. Deuteronomy 1:30. They said that Caleb and Joshua ọmọ Núnì àtàwọn ọmọ wọn àwọn náà máa wọ ilẹ̀ ìlérí because they are righteous in the presence of God. They don't rebel. Àwọn nìkan lè pè yẹn ò mú. Àwọn náà délẹ̀ ìlérí. Olúwa fàánú rẹ̀ mú mi délẹ̀ ìlérí mi. Ta ló mọ àdúrà ìgbà Olúwa fàánú rẹ̀ mú mi délẹ̀ ìlérí mi, ṣàánú mi. Ègún ìrandíran mú kó lórí mi. Èpè ìbínú rẹ̀ mú kó lórí mi. Gbogbo ohun tí àwọn ìrandíran bàbá mi ti ṣe, ìrandíran ìyá mi ti ṣe, mú èpè ìrandíran ìkó lára mi. Fàánú rẹ̀ ṣe mú kúrò lára mi. Jà fún mi, gbàdúrà fún mi, ẹ ṣé Ọlọ́run. Ẹ̀yin ni Olúwa ọba àwọn ọba. Ẹ̀yin ni Olúwa. Ẹni ṣe àsànàyà. Ta ló máa gbàdúrà yìí? Ọmọ Ọlọ́run, òjò ìbínú rẹ̀ má jẹ́ ó rọ̀ lé mi lórí. Òjò ìbínú rẹ̀ má jẹ́ ó rọ̀ lé mi lórí Olúwa. Òjò wo sórí tí ìbínú Ọlọ́run máa ń bá yàn jà. Wo gbogbo time tó bá yẹ kí ògo tó bá yẹ kí yàn lò at the age of 15, 30 years kò tí nìkan, 40 kò ní nìkan, 60 kò tí nìkan. Kí nìdí? Ó lè jẹ́ wo ayé kan gbé kankan sínú ayé ẹ̀. Ó lè jẹ́ obìnrin ni. Obìnrin lára máa lé títí lójoojúmọ́ títí tọ́jọ́ máa fi lọ. Gbogbo ibi bẹ̀ ní gbogbo gbèsè ayé ẹ̀ máa wà. A kàn máa bóbìnrin sùn 24 hours. Gbogbo àwọn ìjọba Sátánì lè la rán sínú ayé ẹ̀. Wọ́n kàn máa kógo ẹ̀ lọ, wọ́n máa kó lọ. Inú wọn náà máa dùn. Kíni àwọn ẹgbẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ wọ́n máa ṣoríire, wọ́n máa gòkè, wọ́n máa dá fún agbègbè, wọ́n á dẹ̀ máa di nílá. Nítorí pé kíni ìyá atasádayaka ìbínú Ọlọ́run ìrandíran ó mú ní níbẹ̀. Ọlọ́run, Olúwa òjò ìbínú rẹ̀ má jò rọ̀ lé mi lórí. Ta ló máa gbàdúrà yìí? Àwọn wo ló máa gbàdúrà yìí gbà? Wo tó bá wà ní yé káyé ọjọ́ orí ẹ̀, àwọn tó tó ẹ wọ́n ti rogo wọn lò. Òjò ìbínú rẹ̀ má jò rọ̀ lé mi lórí. Òjò ìbínú rẹ̀ má jò rọ̀ lé mi lórí. Òjò ìbínú Ọlọ́run asọ ní last week ó rọ̀ lórí Fáráò àtàwọn ọmọ ogun rẹ̀. Wo wọn gbọ́ orúkọ Egypt dè ní eléni, wọn gbọ́ kò ṣẹlẹ̀ dè ní orúkọ wọn ò jáde mọ́. Orúkọ tá ń fi ọba pè wọ́n, ọba yẹn dẹ̀ di ẹrú. Ó di ẹrú pátápátá ni. Òjò ìbínú rẹ̀ má jò rọ̀ lé mi lórí Olúwa. Olúwa fàánú rẹ̀ ká òjò ìbínú rẹ̀ jẹ́ kó dà. Lórí mi jẹ́ kó dà. Òjò ìbínú rẹ̀ jẹ́ kó dà. Má jẹ́ rí mọ́ lórí mi. Má jẹ́ rí lórí aya mi, má jẹ́ lórí ọmọ mi. Olúwa ó gbàdúrà ìgbà má fi ṣeré. Òjò ìbínú rẹ̀ ká kó lórí mi. Má wo data tó ń lò. Ọlọ́run mọ̀ pé ó ń lo data. Ohun tọ́lọ́run nílò nú ayé kó wọnú ògo. Èlò ni data tó rà. Wo tọ́run bá ṣí fún ènìyàn láàrin ìṣẹ́jú kan. Ìgbé ayé èèyàn. Wo wà máa bọ́ ènìyàn, wà máa ra data. Wo fóònù ra data fún èèyàn 1 million. Wà gba data lọ́fẹ̀ẹ́. Agbègbè á di nílá. Ohun tó nílò nìyẹn ọ̀sẹ̀ yìí sẹ́. Ayé mi gbọ́dọ̀ gba ògo. Mo dọ́dọ̀ pàdé aláàánú. Mi gbọ́dọ̀ wá bákan náà mọ́. Gbàdúrà fún mi Ọlọ́run. Thank you Jesus. Sọ fọ́lọ́run, Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀bi ẹ̀jẹ̀ ìrandíran. Pátápátá. Fi àánú rẹ̀ gbà mí lọ́wọ́ ẹ̀bi ẹ̀jẹ̀ ìrandíran. Kábíyèsí Olódùmarè o. Àwọn olólè gbàdúrà yìí. Olúwa fi àánú rẹ̀ gbà mí lọ́wọ́ ẹ̀bi ẹ̀jẹ̀ ìrandíran. Fi àánú rẹ̀ gbà mí lọ́wọ́ ẹ̀bi ẹ̀jẹ̀ ìrandíran. Fi àánú rẹ̀ gbà mí lọ́wọ́ ẹ̀bi ẹ̀jẹ̀ ìrandíran. Àwọn aláìlógo wọ́n gba ògo ẹ̀ tó bá gbàdúrà yìí o. Gbà dáadáa. Olúwa fi àánú rẹ̀ gbà mí lọ́wọ́ ẹ̀bi ẹ̀jẹ̀ ìrandíran. Fi àánú rẹ̀ gbà mí. Fi àánú rẹ̀ gbà mí lọ́wọ́ ẹ̀bi ẹ̀jẹ̀ ìrandíran. Mo gbọ́dọ̀ rógo lò. Èní ní ọjọ́ àkọ́kọ́ nínú Sunday ìdí máàsì yìí. Èmi lè rí kan. Ṣé Olúwa ẹ ṣé Ọlọ́run. Olúwa dárí gbogbo àìṣedédé mi jì mí. Ṣàánú mi. Dárí gbogbo àìṣedédé mi jì mí kí rógo lò. Dárí gbogbo àìṣedédé sọ fọ́lọ́run. Dárí gbogbo àìṣedédé mi jì mí. Dárí gbogbo àìṣedédé mi jì mí. Àfọwọ́fà ẹnu èmi gan. Dárí jì kí rógo lò. Má jẹ́ máa pẹ́ nínú àdúrà kí máa gbàdúrà 24 hours kí tó rí ọ. Mo fẹ́ máa gbàdúrà 1 minute kí máa rí ọ ní ọ̀nà 1 million times. Kó máa jáde sí mi pé bí alágbára. Ó yá jẹ́wọ́ ara rẹ̀. Olúwa ṣe. Aya Sarabaya. Sọ fọ́lọ́run, Olúwa fàwé ẹ̀ṣẹ̀ mi ya pátápátá.
kí olùfisùn kó má ṣe fi mí sùn mọ́, fàwí ẹ̀ṣẹ̀ mi ya, kí olùfisùn Sátánì kó má ṣe dọ́dọ̀ mi rẹ láti fi mí sùn pé nǹkan báyìí ní ìrandíran mi ṣe, ohun tí òfin fi mí sùn pé kí n má bàa rógolò láyé, fàwí ẹ̀ṣẹ̀ yìí ya, ọ̀run fàwí wo torí ìwé ẹ̀ṣẹ̀ gbogbo nǹkan tí ìran ẹ ṣe tó pààyàn tó ta ẹ̀jẹ̀ sílẹ̀, ohun tọ́lọ́run kórìíra jù ó ti ta ẹ̀jẹ̀ sílẹ̀, ó fẹ́ ènìyàn ṣòwò, ó fẹ́ ènìyàn ṣe oríṣiríṣi, ó gba ògólógo, ó ń lo ràwọ̀ oníràwọ̀, ó ṣe gbogbo àwọn oníràwọ̀ yẹn, àwọn yẹn ń ké wo, àwọn yẹn èpè wọn ó ń jà, wọn mọ̀ wo, ó wá bí ọmọ ògo tó yẹ kí gbogbo ayé lò, òun nìkan wá ń dá lò, ọmọ tó bí ó máa gba kíní yẹn, tó bá gba kíní yẹn wo ó mọ̀ pé ó lè jẹ́ lára anybody ló lè jẹ́, èèyàn wọn máa rìn kiri èèyàn ní mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ wo, ìwé ẹ̀ṣẹ̀ yẹn àwa kún níwájú Ọlọ́run, ó máa ti kún síbẹ̀, tó bá ní Jésù àwa mú kúrò lórí títì ẹ, ó máa gbé pamọ́ fẹ́ni tí ò tún ní Jésù ni o, ó máa tún dá padà síbẹ̀ ni o. Wo Olúwa, ìwé ẹ̀ṣẹ̀ tó wà níwájú rẹ tí ìrandíran mi ti dá, tó ń dá mi dúró tó jẹ́ rógolò, Olúwa fàwí ẹ̀ṣẹ̀ yìí ya pátápátá lónìí. Ó lè gbàdúrà yìí, Olúwa fàyà, Olúwa fàyà, fàyà, káyé mi kó gba ògo ńlá. Jésù ẹ̀mú Ọlọ́run ẹ̀ máa ṣe. Wo ilé ayé dàbí ẹyin ni, sórí ẹ tí wọn bá mú ẹyin dání, ṣé mọ̀ pé tó bá jábọ́ tó bá fọ́ ó parí nìyẹn. Jésù nìkan ló lè ṣàwárí ẹ̀, á fún ẹni mi, á fún ẹni mi, á gbé mi lé ẹ lọ́wọ́, ó dàbí ẹyin ni, tó bá ti fọ́ tó bá ti mú dáadáa tó jẹ́ kẹ́sẹ̀ gbà lọ́wọ́ ẹ̀, ó parí nìyẹn, ó parí. Wo ṣé mọ̀ pé òróǹro tán bá ń gé ẹran, tí òróǹro bá fi lè fọmọ ara ẹran, wàá rí pẹ́ràn yàn ní ṣe jẹ, bẹ́ẹ̀ náà lè nìyàn rí. Sórí ibi tí a dámú ènìyàn, ibi tá a dámú ènìyàn pátápátá, ṣé mọ̀ pé tán bá ti bí ènìyàn, wọ́n máa yọ ibi kúrò lára èèyàn, wọ́n á sin ibi yẹn, Ọlọ́run nìkan ló mọ ibi tí wọ́n sin ibi yẹn sí. Tán bá ti sin, ẹni tó sin gan ó lè máa bọ̀bẹ̀ mọ́ kó ti gbàgbé gan, Ọlọ́run kò sí ní ibi tó wà, bó ṣe jẹrà bó ṣe ṣe, Ọlọ́run nìkan ló mọ ibi tó wà. Wo ẹnìkan tó tún mọ̀ ó ní Sátánì, tó o bá ti wá ṣèfẹ́ Ọlọ́run, Sátánì á lọ gbé ibi yẹn dìde, á máa tẹ̀lé èèyàn kiri, wàá máa rí gbogbo ènìyàn. Wo ṣé mọ̀ pé tí wọ́n bá ti jẹ ẹran tí wọ́n òróǹro bá wà lẹ̀ tó bá fọ́mọ, ẹran ìlú korò, ó korò, ibi ayé yẹn náà máa ń korò. Gbogbo tó lọ́dọ̀ láàánú, wọ́n kàn máa wòyàn bí iyẹ̀pẹ̀, wọ́n máa wòyàn bí ìdọ̀tí, wọ́n máa wòyàn bí epo, wọ́n máa wòyàn bí pàǹtí, wọ́n máa wòyàn bí dustbin, wọ́n ló ṣe wá rí rádaràda, ó dẹ̀ wọṣọ gidi o, wọ́n ní ayé ẹ̀ ṣe wá rí báyìí, báwo ni ìrìn àjò ẹ̀ ṣe wá rí báyìí, wọ́n á tọ́ ẹlòmí àgùntàn àtútọ́ sí lára, ẹlòmí àmú wọ́n ṣe fáwọn tó gba Jésù ni o. Tó bá gba Jésù, ayé á dẹ̀ gba títóbi Olódùmarè gidi gan. Yára sákàdá sárára. Wo ta ló mú àdúrà yìí gbà? Yá sákànáyà, Olúwa jọ̀ọ́ má jẹ́ káyé mi ó dorí kodò mọ́, má jẹ́ kí gbé ayé mi ó dorí kodò mọ́, gbàdúrà fún mi káyé mi kó gbàyanu. Yádàá, God resists the proud but gives grace to the humble. James 4:6. But he giveth more grace. Wherefore, say it, God resisteth the proud, but giveth grace unto the humble. Ó fi orí ọ̀fẹ́ fún àwọn onírẹ̀lẹ̀ ọkàn. Yára ó ní ṣùgbọ́n ó ń fúnni ní orí ọ̀fẹ́ sí i, nítorí náà lè ó ṣe wípé Ọlọ́run kọjú ìjà sí àwọn agbéraga, ṣùgbọ́n ó fi orí ọ̀fẹ́ fún àwọn onírẹ̀lẹ̀. Gbogbo ẹni tí ó bá kí ń ṣe, tí ó bá ti tẹ̀lé òfin àti ìlànà Ọlọ́run, agbéraga ni Olúwa kà sí. When you are not doing the will of God, God will classify you as a proud person that didn't fear him. Then ìbínú Ọlọ́run yẹn a máa bá yàn rìn káàkiri. Go and read that Deuteronomy 15-68. Wàá rí gbogbo ìbínú Ọlọ́run bẹ̀ ìpè àtọ̀run wá tó máa ń bá ẹ̀dá rìn fún ẹni tí ó bá ti gbọ́kẹ̀lé Ọlọ́run. Wàá rí èpè yẹn ó lọ títí ni kò dúró. Èpè Ọlọ́run ò ní bá orin ìrìn àjò mọ́ látòní lọ. Yọ́ránà, when you do his will and follow his commandment, his mercy, his divine favor, and his grace will speak for you.
in all your endeavor. He will speak for you in all your endeavor. Biaka shaba salada yakaya. Olúwa, gbà mí lọ́wọ́ ọ̀dàlẹ̀ ògo. Olúwa, fi àánú rẹ̀ gbà mí lọ́wọ́ ọ̀dàlẹ̀ ògo. Àwọn ọ̀dàlẹ̀ kan wà, ọ̀rẹ́ ni wọ́n, aládùúgbò ni wọ́n, ilé Ọlọ́run wà, gbogbo ẹ̀nà wà, ọ̀dàlẹ̀ ògo ni wọ́n. Sórí Marasana, òun náà lógo ṣùgbọ́n ògo tó wà lára ẹ̀ kò sí lára ẹ̀. Àwa máa lára ẹ̀ ní gbogbo ọ̀nà. Wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí lọ ṣiṣẹ́ òkùnkùn, wọ́n á pera wọn jọ ara wọn pọ̀. Ẹ jẹ́ ká bà tí ẹ̀ jẹ́, ẹ jẹ́ ká bá rìn àjò ẹ̀ jẹ́. Wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbàkanlẹ̀. Ọ̀nà pè ní Yada Sanaika, ọ̀dàlẹ̀ ògo. Máa mú ẹ lọ sí díẹ̀ nísìn, wàá mú ọ̀dàlẹ̀ ògo. Ẹ máa jọ jẹun, ẹ máa jọ mu. Oúnjẹ ló máa lọ fi ẹ́ sùn lọ́dọ̀ àwọn tí wọ́n máa ṣekú pa ọ̀tá ẹ̀. Ó ló máa lọ fẹ́ ẹ́ sùn ńbẹ̀. Àwọn tí wọ́n fẹ́ sọ ọ̀tá ẹ̀ sínú ìjọba òkùnkùn tó mórúkọ ẹ̀ ipe á dẹ̀ gba owó lórí ẹ̀. Wọ́n á gba owó ipe ó yá ẹ bá mi dá ìdú ọmọ ìdúró kó má ríbi lọ, kó má rogolò láyé. Ẹ bá mi sọ di ẹni lẹ̀. Ẹ bá mi gbaṣọ ògo kó lára ẹ̀, kó má rìn ní ìhòhò ìpọ́njú ayé. Ẹ bá mi gbá agbára kó lára ẹ̀, kó má ní agbára. Ká gbẹ̀mí ẹ̀ tó bá ti pé 21, ká gbẹ̀mí ẹ̀ tó bá ti pé 30, ká gbẹ̀mí ẹ̀ lákòókò tó bá ti fẹ́ ṣègbéyàwó, ká gbẹ̀mí ẹ̀ tó bá ti fẹ́ ṣe ohun rere láyé, ká gbẹ̀mí ẹ̀ tó bá ti fẹ́ lọ sí ìwé tó bá ti fẹ́ lọ sí ìlú òyìnbó, ká gbẹ̀ nílùú òyìnbó tó wà ẹ̀ kó dìpọ́ọ̀tì ẹ̀. Àwọn ọ̀tá ògo nìyẹn, ọ̀dàlẹ̀ ògo. Òun náà máa sọ fún ẹ dáadáa kí náà pè náà ọ̀dàlẹ̀ ògo. Wo, God says that we should have dominion upon all what he created. Kò sẹ́ni tí Ọlọ́run dá láyé tí Ọlọ́run ò dá ògo fún. Gbogbo wa pátá ló sọ pé we should have dominion upon all what he created. That means that all of us carry bigger glory. Until when we are not doing the will of God, that is a betrayal of glory. Oh no, no go tiẹ̀. Ó dẹ̀ wá ń bínú ògo tiẹ̀. That is betrayal of glory. Count to Sarabaya. Ó ló mọ fi máa gbàdúrà yìí, ó máa gbàdúrà yìí. A ti parí, má bínú wo testimony ẹ ti dé. Tó bá ti gbàgbọ́, àfi tó bá ti dúró láti ṣèfẹ́ Olódùmarè yìí, tó tẹ̀lé testimony ti bẹ̀rẹ̀ látọ̀sẹ̀ yìí o. Ó ti bẹ̀rẹ̀ o. Bẹ́ẹ̀ ni máa wo. Yara Sanda Sankandai Kandaika. Judas Iscariot. Yanaya, Matthew 27, 3-5. Then Judas, which had betrayed him, when he saw that he was condemned, repented himself and brought again the 30 pieces of silver to the chief priests and elders. Ó lọ gba owó lọ́dọ̀ àwọn àgbààgbà. Ó ń gbọ́ chief priests and the elders, àwọn àlùfáà Ọlọ́run. Àwọn tó ń pera wọn ní àlùfáà Ọlọ́run, wọ́n dẹ̀ fẹ́ ta ìjẹ ènìyàn sílẹ̀. Ẹ̀jẹ̀ ta nìyẹn? Ẹ̀jẹ̀ Jésù nìyẹn o. Ọ̀dàlẹ̀ ògo tí wọ́n jọ ń gbé, tí wọ́n jọ ń mu, tí wọ́n jọ wà nínú àwo kan náà wípé orúkọ Ọlọ́run ni ká máa forí balẹ̀ fún. Ọ̀dàlẹ̀ ògo, ọ̀dàlẹ̀ ògo. Àlà ń sọ̀rọ̀ ń pa ẹ̀ àti Judas Iscariot sí ọ̀dàlẹ̀ ògo. Owó tó lọ gbà kò lè ná mọ́ nígbà tó rí wípé òun dẹni ìtìjú láàrin gbogbo ènìyàn pé kí lòun ṣe yìí, ayé òun ti bàjẹ́. Owó yẹn, ó gba owó yẹn lọ́wọ́, ó yá ó wá lọ dá owó yẹn padà sílẹ̀ níwájú wọn padà pé má gbọ́. Verse 4 saying, I have sinned in that I betrayed the innocent blood. Ọ̀dàlẹ̀ ògo. I betrayed it, and they said, what is that to us? Wọ́n ní kí ló wá kàn wá ń gbà yẹn. Ọ̀dàlẹ̀ ògo. Àwọn olùfisùn ayé, wọ́n kóra wọn jọpọ̀, wọ́n ṣe meeting. Ẹ jẹ́ ká gbẹ̀mí Jésù yìí nítorí kó má bàa gba ìjọba kó lọ́wọ́ wa. Ẹ jẹ́ á gbẹ̀mí ẹ̀. Orosana kabadaya. And he cast down the pieces of the silver in the temple and departed and went and hanged himself. Olúwa o, ta ló máa dúró ẹgbà. Olúwa, gbogbo ọ̀dàlẹ̀ ògo mi, gbogbo ọ̀dàlẹ̀ ògo mi tó ń da ayé mi láàmú. Àjọ ń jẹ ni, àjọ ń mu ni, ọ̀rẹ́ ni, ará ilé ìjọsìn ni, ibikíbi tó léwu, ẹ máa rí bínú Ọlọ́run o.
ìbínú Ọlọ́run ó yá délé wọn lórí. Ìbínú Olúwa máa délé wọn lórí. Gbogbo ọ̀tàlẹ̀ ògo tó fẹ́ ta ẹ̀jẹ̀ mi sílẹ̀ kó máa rí ìbínú Ọlọ́run. Ẹ máa rí gbogbo ọ̀dàlẹ̀ ògo tó fẹ́ ta ẹ̀jẹ̀ sílẹ̀ kó máa rí ìbínú Ọlọ́run. Gbogbo ọ̀dàlẹ̀ ògo tó fẹ́ ta ẹ̀jẹ̀ sílẹ̀ kó máa rí ìbínú Ọlọ́run. Ta ló lọ sanwó fún babaláwo ọ̀kà, aláàfáà kà, olùṣọ́àgùntàn kà, pásítọ̀ kà wípé kó sọ ẹ́ lógo mọ́lẹ̀ kó má rógolo láyé, kó má rí kó àìsàn kó pa ẹ́, kíkú kó pa ẹ́. Ha Ọlọ́run o, ó yá ẹ máa rí ìbínú Ọlọ́run. Ayé rẹ kó gba ìtúsílẹ̀ kó máa rí ìbínú Ọlọ́run. Ìbínú Ọlọ́run ó yá dé. Olúwa kó fàánú gbà, Ọlọ́run tó fàánú gbà àwọn ọmọ Ísírẹ́lì nínú oko ẹrú ọjọ́ pípẹ́ from more than 400 years tó ti ń ṣàìsàn. Ibẹ̀ làwọn míì kú sí. Èyí tó ń rógolo láyé, àwọn ológo náà sùn sílẹ̀ Egypt yẹn ológo wọ́n ṣiṣẹ́ kú ni. Wọ́n ṣiṣẹ́ náà kú, wọ́n tún bímọ sínú ìyà ńbẹ̀. Wọ́n kú, wọ́n bímọ sínú ìyà. Ọmọ Ọlọ́run ó jẹ́ gbàdúrà, ó ní bímọ sínú ìyà. Tí mo tó wà kú, tíran ní rógolo. Olúwa gbà mí ó má jẹ́ bímọ sínú ìyà. Má jẹ́ bímọ sínú ìṣẹ́. Olúwa yóò gbà ó ní bímọ sínú ìyà. Ó ní bímọ sínú ìṣẹ́. Ó ní bímọ sínú ìyà. Ó ní bímọ sínú ìṣẹ́. Olúwa yóò gbà ọ́ lọ́wọ́ ọ̀tá ògo. Olúwa yóò gbà ọ́ lọ́wọ́ ọ̀tá tó rógo ẹ ṣáájú wọn tó ń dá ọ láàmú. Ọ̀tá ìlara ògo. Olúwa yóò gbà ẹ́ lọ́wọ́ wọn. Olúwa yóò gbà ẹ́. Olúwa yóò tú ọ sílẹ̀. Ẹni mímọ́ kó tú ọ sílẹ̀. Jésù torí lórí òkun ni. Kí ló fi ń pè? Alágbádá iná ni. Aláwọ̀ tẹ́lẹ̀ oorun. Ó ń rìn sí ó ń ṣiṣẹ́ ìyanu lọ́wọ́lọ́wọ́ báyìí. Má fi ṣeré o. Má fi ìrìn àjò ṣeré o. Yàrá. Nígbà náà ni Judas Iscariot ẹni tí ó fi hàn nígbà tó rí pé adálẹ́bi olónípọ̀dà. Ó sì mú ọgbọ̀n owó fàdákà náà padà wá ọ̀dọ̀ àwọn olórí àlùfáà. Tí ó ń gbọ́? Olórí àlùfáà. Kò sẹ́ni tí Sátánì ò lè lò. Má sùn o. Kò sẹ́ni tí Sátánì ò lè lò láti bá ayé èèyàn jẹ́. Má sùn ọmọ mi, má sùn. Kò sẹ́ni tí ó lè lò. Àwọn olórí àlùfáà àti Jésù ṣé bí kan ti wá àbí kan ni wọ́n jọ ń gbàdúrà sí. Olórí àlùfáà àwọn náà ta ẹ̀jẹ̀ ènìyàn sílẹ̀. Ta ló fẹ́ ta ẹ̀jẹ̀ mi sílẹ̀ tọmọtọmọ? Olórí àlùfáà ni, apásọ̀ kà ní, aláfáà kà ní, babaláwo kà ní, tó gba owó wípé kó fìyà jẹ mí láyé. Olúwa ó jẹ́ orí ìbínú Ọlọ́run. Ikú tó rò kó wọnú ayé ẹ̀ padà. Ìpọ́njú tó rò kó wọnú ayé ẹ̀ padà. Ìdààmú tó rò kó wọnú ayé ẹ̀ padà. Gbogbo ẹ̀ tó rò kúrò ẹ̀. Ikú tó rò yẹ kó wọnú ayé ẹ̀ padà. Ìdààmú tó rò yẹ kó wọnú ayé ẹ̀ padà. Ìpọ́njú tó rò yẹ kó wọnú ayé ẹ̀ padà. Gbèsè tó rò yẹ kó jáde lára ẹ̀ kó wọnú ayé ẹ̀ padà. Olúwa ìrànláàánú tó rò yẹ kó padà kó lọ bá. Gbogbo ìjọba wọn, Olúwa fa ìjọba yẹn ya lónìí. Ìjọba ta ẹ̀ kó ya dànù. Olúwa kó fa ìjọba kíta pátábílà ọ̀run kó wó gbogbo pẹpẹ òkùnkùn wọn dànù. Katapílà ọ̀run kó wó gbogbo pẹpẹ òkùnkùn. Gbogbo pẹpẹ òkùnkùn tó ń da ayé láàmú tó dá ọdúró. Katapílà ọ̀run kó wó lulẹ̀. Ẹ ṣé Ọlọ́run. Judas Iscariot. Òun àti Jésù tún jọ fẹnu kóra wọn lẹ́nu. Wọ́n jọ kíra wọn dáadáa. Ó dẹ̀ ń bá Jésù jẹun. Ó ń bá mu. Ó dẹ̀ lọ gbowó. Àwọn kan wà. Wọ́n á dẹ̀ lọ pààrọ̀ ọmọ ẹ̀mí lọ́dọ̀ òkùnkùn. Wọ́n á dẹ̀ ní ó yá. Èló lẹ fẹ́ gbà? Iye kí iye ni tẹ́ bá ti fẹ́. Àní àfẹ́ orí ọmọ yìí mọ́, àní ó gbọ́dọ̀ kú ni. Aláìsàn gbọ́dọ̀ pa ni. Àní ìpọ́njú gbọ́dọ̀ pa ni. Aláyé gbọ́dọ̀ bàjẹ́ ni. Adá àfẹ́ rí ọmọ yìí mọ́, ọmọ yìí ń dí wa lọ́wọ́ sẹ̀. Èló iye kí iye. Ta ló sọ wípé iye kí iye tẹ́ bá fẹ́ gbà lórí ayé mi? Lórí ayé rẹ̀, ta ló sọ wípé iye kí iye tó bá fẹ́ gbà lórí ògo ayé rẹ̀? Tó ní wípé ayé ò ní rógo lòsẹ̀ nínú oṣù Máàsì yìí. Tó ní ayé ò ní gbàdánù nínú oṣù Máàsì yìí. Tó ń fi ọkọ ọ̀run dáyé láàmú. Tó ń fi obìnrin ọ̀run dáyé láàmú. Tó ń fi ìpọ́njú dáyé láàmú. Lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, iná Olúwa kọlù wọn. Iná Olúwa jó wọn run. Iná Olúwa jó wọn run. Iná Olúwa jó wọn run. Ramasakabaya. Thank you, Jesus. Olúwa ti ṣe. Èdùmàrè ti sọ̀rọ̀ ẹ dayọ̀. Olówó orí àlèwí lè ṣe. Àwọn olórí àlùfáà sì mú owó fàdákà náà. Wọ́n sì wí pé kò tọ́ kí a fi sínú ìṣúra nítorí owó ẹ̀jẹ̀ ni. Ṣé o ti rí? Wọ́n mọ̀ wípé nǹkan táwọn ń ṣe ò dáa. Owó ẹ̀jẹ̀ táwọn ní àwọn ò lè gbà á.
má jà fi sílé Ọlọ́run wo ilé Ọlọ́run náà ti pa Jésù ó dẹ̀ ń sùn ó gbàdúrà ó ń ṣàgbèrè ìwọ tó ti dájọ́ kú fún ẹ wọ́n ti ṣàgbèrè ó ṣe panṣágà ó ti súnmọ́ Ọlọ́run gidi gan wo má jọ pa ẹ́ wọ́n ti gbèrò ìpanu ìdààmú wọ́n fẹ́ jẹ́ kó wọjọ́ bá ọ̀run wọ́n dá yé láàmú tètè súnmọ́ Olódùmarè gba Jésù yìí wo yàrá kàṣà wo ká ní Jésù ò tẹ̀lé Ọlọ́run ni tí wọ́n pé tí ó bá gbé láyé ó parí nìyẹn nítorí Jésù dúró lórí òkè àgbélébùú yẹn kò yẹ ń bẹ̀ yóò rán náà kàsádà wọ́n ní owó ẹ̀jẹ̀ yìí a lè kó sílé Ọlọ́run wo ilé Ọlọ́run náà ti pa Jésù àwọn èèyàn Ọlọ́run náà pa Jésù wọ́n ní bí ikú ilé ò pani tó lé ò lè pani Olúwa gbà mí lọ́wọ́ ikú ilé àti ikú òde Olúwa gbà mí lọ́wọ́ ọ̀tá ilé àti ọ̀tá òde a sọ fọ́lọ́run Olúwa gbà mí lọ́wọ́ ọ̀tá ilé àti ọ̀tá òde Olúwa gbà mí lọ́wọ́ ọ̀tá ilé àti ọ̀tá òde Olúwa gbà mí lọ́wọ́ ọ̀tá ilé àti ọ̀tá òde ẹ̀mí mímọ́ fàánú rẹ̀ gbà mí lọ́wọ́ ọ̀tá ilé àti ọ̀tá òde Olúwa fàánú rẹ̀ gbà mí lọ́wọ́ ọ̀tá ilé àti ọ̀tá òde sọ fọ́lọ́run Olúwa yóò fi àánú rẹ̀ gbà ẹ́ lọ́wọ́ ọ̀tá ilé àti ọ̀tá òde Olúwa yóò fàánú rẹ̀ gbà ẹ́ lọ́wọ́ ẹ̀ yóò tú ọ sílẹ̀ gbogbo ẹ̀ tó wẹ̀mí rẹ̀ kó máa rí ìbínú Ọlọ́run gbogbo ẹ̀ tó wẹ̀mí mi kó máa rí ìbínú Ọlọ́run Olúwa wù ọ́ sàn bẹ́ẹ̀ yẹn ìwòsàn Olúwa dé ó di pípé lára rẹ̀ bẹ́ẹ̀ ni àwọn áńgẹ́lì Ọlọ́run sọ ayanaya Olúwa gbà mí lọ́wọ́ olùfisùn tó lọ sanwó fún ìkà babaláwo àfáàkà pásítọ̀ọ̀kà láti gbẹ̀mí mi Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀ Olúwa gbà mí fi àánú rẹ̀ gbà mí kó máa rí ìbínú rẹ̀ ó yá gbogbo yá kà kó máa rí ìbínú Olódùmarè kó máa rí ìbínú Olódùmarè ìgbìmọ̀ àwọn àgbà nínú òkùnkùn tó fọwọ́sowọ́pọ̀ láti bà ayé mi jẹ́ bà ayé rẹ̀ jẹ́ kí n bínú Olúwa rulé wọn lórí kí ní Ọlọ́run kó bẹ̀ sí jó wọn run kí ní Ọlọ́run kó jó wọn run ayé kó gba ìtúsílẹ̀ lọ́wọ́ obìnrin tó so ògo ẹ mọ́lẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní rákò lójú kan lọ́wọ́ ọkùnrin tó so ògo ẹ mọ́lẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní rákò lójú kan tó rò bó ń ṣàánú fún ẹni tó ti fẹ́ gbẹ̀mí ẹ ọ̀run kó tú ọ sílẹ̀ ó ti rí bẹ́ẹ̀ ayé gba ìtúsílẹ̀ bẹ́ẹ̀ ni pàṣọ òkùnkùn táyé fi ń nà mí nà ẹ́ Olúwa gbà lọ́wọ́ ẹ̀ kó máa fi nọ́ra ẹ̀ kó fi nà ọmọ àkọ́bí ẹ̀ kó fi nà àkọ́bí ẹ̀ Olúwa yóò fi nà àkọ́bí ẹ̀ Olúwa bá fi nà àkọ́bí ẹ̀ kó fi wẹ́n tó pàṣọ òkùnkùn táyé fi ń nà ẹ̀ kó fi máa nà àkọ́bí wọn ẹ ṣí Ọlọ́run thank Jesus wá yàrá kàṣánzánà yàkà náà sànà ìkàdá yàkà maraba sálàdà ìkàdá yàkà gbé omi ẹ jáde bẹ́ẹ̀ yẹn máa yin Ọlọ́run fún iṣẹ́ àgbàyanu tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ọ̀rá sánà ẹ̀ gbogbo ẹni tó ní àìsàn lára fún ògo lọ́wọ́lọ́wọ́ share program yìí má jẹ́ orí ìwọ nìkan ló jẹ́ orí ọ̀fẹ́ yìí the way you are doing this you win soul for God. I've said it. You win as you are winning that soul. Your glory will shine to the whole world. Help people. Through that, help people around you. You are helping people. You are helping your neighbor. You are helping your friends. As you are doing this, the angels of heaven, they will help you. God will send a destiny helper to you. Wo entolorun fẹ́ràn jù láyé ni kò sẹ́ni tó wọ́n ní soul f'Olódùmarè in righteous way tí wọ́n kì í rí ògolo láyé ṣé Jésù rógolo ṣé Èlíjà rógolo ṣé Mósè rógolo ṣé Sámúẹ́lì rógolo gbogbo en tó bá ti wọ́n ní soul f'Olódùmarè ó máa rógolo ṣáá ni ìràwọ̀ wọn máa tàn kò sí ni en tó bá ti wọ́n ní soul ó máa rógolo ṣáá ni ma win a soul. Bessie win a soul for Lord Almighty. Lord, ma win a soul by sharing this program to the world. Ma win a soul. Àti parí lónìí bẹ́ẹ̀ yẹn. Ìtúsílẹ̀ yẹn ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ ṣẹ. Ó ti bẹ̀rẹ̀. Ayérayé Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́. Yàrá saramba salaika na ikadaya. Gbọ́ àdúrà yìí. Ya na iniyan. Lóní ya sake na ikadaya. Yana kabura sanaya wọ́n ní aṣọ ìpele tẹ́ḿpìlì fàya aṣọ ìpele tẹ́ḿpìlì fàya nígbà tá gbé Jésù tá kàn má gbé aṣọ ìpele tẹ́ḿpìlì yẹn fàya ìgbà ẹni Hẹ́rọ́dù ti mọ̀ pé ayé òun máa ti bàjẹ́ kí ló ń ṣe yìí olùnú ayé òun ti bàjẹ́ látòní lọ Olúwa yóò fàjọba ọ̀tá ẹ̀yà pátápátá ìjọba ẹni tó ní ayé rẹ̀ lára yẹn tó dá ọ dúró lójú kan náà fún many years tó jẹ́ ọmọ bí
tó jẹ́ láya, tó jẹ́ ní ọkọ, tó jẹ́ oníwégbélú, tó jẹ́ kí inú ilé ẹ máa dàrú, tó ń da iṣẹ́ rẹ rú, tó ń da ọmọ rẹ láàmú, tó ń da ògo rẹ lẹ́rù, tó ń fọmọ ní ẹ lára, tó ń fàyà ní ẹ lára, tó ń fi ohun gbogbo tó ní ògo rẹ tó fi ní ọ lára. Ọlọ́run kó fàjọba ya pátápátá. Ìyá máa ra àwọn angẹ́lì tó fà kele tẹ́bìlì ya, kó fà ìjọba ọ̀tá rẹ ya, kó fà ìjọba ọ̀tá rẹ ya, kó fà ìjọba ọ̀tá rẹ ya, kó fà ìjọba ọ̀tá mi ya, kó máa fà ìjọba ọ̀tá mi ya. Ó yá, ẹ máa fi àánú ṣe gbogbo táyé sọ pé kò lè ṣe ṣe. Olúwa máa fi àánú rẹ̀ ṣe, Olúwa máa fàánú rẹ̀ ṣe, Olúwa máa fàánú rẹ̀ ṣe, gbómi ẹ jáde máa fàánú rẹ̀ ṣe, Olúwa fàánú rẹ̀ ṣe, àti parí máa gbàdúrà yẹn, Olúwa fi àánú rẹ̀ ṣe, Olúwa máa fàánú rẹ̀ gbé mi ga, fi àánú rẹ̀ gbé mi ga, máa fàánú rẹ̀ gbé mi lọ síbi gíga. Mo mọ̀ pé ó ti ṣe, máa fàánú rẹ̀ gbé mi lọ síbi gíga, agbègbè mi kó di ńlá. Mo dúpẹ́ Ọlọ́run, omi ọwọ́ mi yí padà kó di ti Jésù, kó di ẹ̀jẹ̀ rẹ̀ Jésù. Ó yá fàánú rẹ̀ gbé mi ga, olùrànlọ́wọ́ tí ó ràn mí lọ́wọ́, ó yá máa rán sí mi nínú ọ̀sẹ̀ yìí, aláàánú tí ó ràn mí lọ́wọ́ tí ayé mi yóò fi gbà yanu, Olúwa rán sí mi, agbègbè mi kó di ńlá, sọ mí dológo, sọ mí di ìràwọ̀ mi kó tàn káàkiri gbogbo àgbáyé, fi mí lọ́kàn balẹ̀. Ẹ ṣé fún iṣẹ́ ìyanu tẹ́ ṣe lórí gbogbo àwọn ọmọ yín lónìí. Ẹ ṣé Ọlọ́run, ẹ̀yin ni Olúwa, ọba àwọn ọba. Ẹ ṣé Ọlọ́run, ẹ ṣé Ọlọ́run, kábíyèsí Olódùmarè. Ẹ ṣé Ọlọ́run. Ẹ jẹ́ ká yin Ọlọ́run. Let us clap for God about what God has done today again. Let us glorify his name. Let us bless his name. About that mercy that he showed us today. About that favor that he showed next week. Mara Salaya Ejamaki hallelujah. Let us chant a big hallelujah. A big hallelujah. Let us chant a big hallelujah to the Almighty God. It's an uncountable hallelujah. Oh yeah, mate. And show love to God again. Let's show love to God. Let's show love to God. Show love. Show him love. Show him love. Show him love. Show him love. Give him praise. Give him worship. Give him worship. Tó bá sùn lé ní wàrà la tó máa la. Aláyọ̀ pò wọnú ògo ńlá ni. You will dream of bigger blessing, and you will receive it. God will speak to you when you are sleeping. He will speak to you when you wake up, because he owns the darkness and the light. Praise him. It's God that will take care of you. No one can take care of you. Your friends cannot do it. No one. But God will take care of you, that he will not collect anything from you. Thank you, Jesus. Oh yeah, mayi. Oh yeah, Dega. Gbé orúkọ rẹ̀ ga yín. Call him beautiful names. Tó ti pe orúkọ Ọlọ́run rí. Oh yeah, máa yìn gidi gan. Fún iṣẹ́ agbára tó gbà kọjá lónìí. Next week, that 21 perfect miracle will finish. Go and buy oil, anointing oil in the market. Anointing oil in the market. We will anoint our head. Wo àwọn bí kan wà tó bá jókòó sáàrin wọn, èèyàn ni wá pé wọn o, àfi tọ́lọ́run bá tó ṣe ẹ lójú ẹ̀mí. Wọ́n á dẹ̀ gba ògo kó lára èèyàn. Èèyàn ní mọ̀. Wípé àwọn ni wọ́n lè jọ́rẹ̀, wọ́n lè ẹnikẹ́ni ló lè jẹ́. Ẹlòmíì ó lè bá ọ sùn. Ó dẹ̀ ti gbé ògo lọ. Ìwọ rò bóyá ẹ ó pè ẹ́ pé kó wá ó ń ṣàánú fún ọ ni. Owó tó ń fún ọ, ó ti gba ògo kó lára ẹ̀. Obìnrin ni ó ti gbà á. Obìnrin mi tó bá ti gorí ẹ̀, ó ti gba ògo kó lára ẹ̀. Ó ti gbà á. Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ anoint wa lọ́sẹ̀ tó ń bọ̀. Ó máa wá dá ògo yẹn padà fún wa nílọ́po ìlọ́po. Ó fẹ́ anoint wa. Onígbà tó Ọlọ́run anoint Samuel, ó rí báyìí ẹ̀ ṣe rí ni. Ìgbà tó Ọlọ́run anoint Joshua, ó rí báyìí ẹ̀ ṣe rí ni. Abọ́ṣọ ìríkò Ọlọ́run ẹ̀ pátápátá ni. Ìgbà tó Ọlọ́run anoint Dáfídì, ó rí báyìí ẹ̀ ṣe rí ni. Títóbi Olódùmarè, go and buy that oil. Ibikíbi tó bá ti ń lọ láyé, wàá máa tá sórí ẹ̀. Wo ayé yìí, ó ti wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan o, Sátánì kiri fún ti ju o. Ó ń pààyàn, ó dẹ̀ ń gba ògo. Ó ń gba ògo ológo gidi, ó ń gbé fáláì lógo. Má jọ gba ògo ẹ̀. Wo, we are going to anoint ourselves next week with that special oil. That oil, you know, I didn't touch it, I didn't do anything. It's you pray to it yourself. We are showing love to each other. You will pray, I will pray, we will do it together. That oil we will now use to be anointing our head for this month. You will now see that blessing. Oh yeah, Bega. Share this program. Má fi ṣeré o. Win soul for God o. Tún lọ wo program yìí, tún lọ tún wo. Gbogbo wọn tó bá wa bẹ̀rẹ̀.
ìwọ tó bá wa bẹ̀rẹ̀ lọ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ kó wo program yẹn láti bẹ̀rẹ̀ bọ́ nǹkan tọ́lọ́run sọ fún wa láti bẹ̀rẹ̀ lọ wo tó bá wa bẹ̀rẹ̀ lọ wo láti bẹ̀rẹ̀ lórí YouTube náà bá wa wò níbẹ̀ subscribe sórí àwọn channels wa Samson Ọlọ́run ṣògo náà ló wà níbẹ̀ subscribe yàrá sadaba wọn tí ní kí n máa pe nọ́mbà mi máa jẹ wọn ní ká kọ́kọ́ gbàdúrà pẹ̀lú ìfẹ́ ọ̀run máa ṣí ọ̀run ti ṣí ni àwọn èèyàn tí ń give me one text message one sọ testimony tó Ọlọ́run ti ṣe má bẹ̀rù ó yá máa yìn see you next week my brothers and sisters see you thank you for coming I love you I love you I love you I love you God love you thank you thank you thank you my daddy thank you my brothers my blood brothers everyone that comes to share this program God love you thank you hey see you next week. Bye, my daddy and my mommy. God bless you. Thank you very much.